Ìwé Oníwàásù orí 10 ẹsẹ̀ ìkíní. Òkú eṣinṣin ó mú òróró ìkunra alápòlú bàjẹ́ kí ó máa run òórùn búburú. Bẹ́ẹ̀ ni wèrè díẹ̀ wúwo ju ọgbọ́n àti ọlá lọ. Ẹsẹ̀ ìkejì. Àyà ọlọ́gbọ́n bẹ ní ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àyà aṣiwèrè ní ọwọ́ òsì rẹ̀. Ẹsẹ̀ ìkẹta. Àti pẹ̀lú nígbà tí ẹni tí ó ṣiwèrè bá ń rìn ní ọ̀nà, ọgbọ́n rẹ̀ á fò lọ. Wọ́n á sì wí fún olúkúlùkù ènìyàn pé aṣiwèrè ni òun. Ẹsẹ̀ ìkẹrin. Bí ọkàn ìjòyè bá ru sí ọ, má ṣe fi ipò rẹ̀ sílẹ̀, nítorí pé ìtúbà máa ń tu ẹ̀ṣẹ̀ ńlá. Ẹsẹ̀ ìkarùn-ún. Búburú kan bẹ tí mo rí lábẹ́ oòrùn, bíi ìṣìnà tí ó ti ọ̀dọ̀ àwọn ìjòyè wá. Ẹsẹ̀ ìkẹfà. A gbé aṣiwèrè sípò ọlá, àwọn ọlọ́rọ̀ sì ń jókòó nípò ẹ̀yìn. Ẹsẹ̀ ìkeje. Mo rí àwọn ọmọ ọ̀dọ̀ lórí ẹṣin, àti àwọn ọmọ aládé ń rìn bí ọmọ ọ̀dọ̀ ní ilẹ̀. Ẹsẹ̀ ìkẹjọ. Ẹni tí ó wa ìwò ni yóò bọ́ sínú rẹ̀, àti ẹni tí ó ń já ọgbà tútù, ejò yóò sì bù ú sán. Ẹsẹ̀ ìkẹsàn-án. Ẹnìkan tí ó yí òkúta ni yóò sì ti ipa rẹ̀ ní ìpalára, àti ẹni tí ó sì ń la igi ni yóò sì wú ní ewu. Ẹsẹ̀ ìkẹwàá. Bí irin bá kújú tí òun kò sì pọ́n ojú rẹ̀, ǹjẹ́ kí òun kí ó fi agbára sí i, ṣùgbọ́n èrè ọgbọ́n ni láti fi ọ̀nà hàn. Ẹsẹ̀ ìkọkànlá. Nítòótọ́ bí ejò bá buni sán láì ní tìjú, ǹjẹ́ èrè kì yóò sì fún onítìjú. Ẹsẹ̀ ìkejìlá. Ọ̀rọ̀ ẹnu ọlọ́gbọ́n ní oore ọ̀fẹ́, ṣùgbọ́n ètè aṣiwèrè ni yóò gbé ara rẹ̀ mì. Ẹsẹ̀ ìkẹtàlá. Ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ ẹnu rẹ̀ ní wèrè, àti òpin ọ̀rọ̀ ẹnu rẹ̀ ní ìsínwín ìparun. Ẹsẹ̀ ìkẹrìnlá. Aṣiwèrè pẹ̀lú kún fún ọ̀rọ̀ púpọ̀, ènìyàn kò lè sọ ohun tí yóò ṣe àti ohun tí yóò wà lẹ́yìn rẹ̀, ta ni ó lè wí fún un? Ẹsẹ̀ ìkẹẹ̀dógún. Làálàá aṣiwèrè dá olúkúlùkù wọn ní agara, nítorí tí kò mọ bí a ti lọ sí ìlú. Ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ègbé ni fún ọ, ìwọlẹ̀, nígbà tí ọba rẹ bá ń ṣe ọmọdé, àti àwọn ọmọ aládé rẹ ń jẹun ní kùtùkùtù. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ìbùkún ni fún ọ, ìwọ ilẹ̀, nígbà tí ọba rẹ bá jẹ́ ọmọ ọlọ́lá, àti àwọn ọmọ aládé rẹ ń jẹun ní àkókò tí ó yẹ, fún ìlera tí kìí sì ṣe fún ọtí àmupara. Ẹsẹ̀ ìkejìdínlógún. Nípa ìlọ́ra púpọ̀ igi ilé á hù, àti nípa ọ̀lẹ ọwọ́ ilé á sì máa jò. Ẹsẹ̀ ìkọkàndínlógún. Ẹ̀rín ni à ń ṣàṣè fún, àti ọtí wáìnì ní mú inú alààyè dùn, owó sì ni ìdáhùn ohun gbogbo. Ẹsẹ̀ ogún. Má ṣe bú ọba, kí ìwọ má ṣe nínú èrò rẹ, má ṣe bú ọlọ́rọ̀ ní ìyẹ̀wù rẹ, nítorí pé ẹyẹ ojú ọ̀run yóò gbé òun náà lọ, ohun tí ó ní ìyẹ́ apá yóò sì sọ ọ̀ràn náà. Giscom TV, nífẹ̀ẹ́ láti wò ó.